Ire dire o ọba alufan. Nje ko orun ojo oni o fi imole ati opolopo idunnu sinu aye wa o. Ase. Ni bayi ere oni se wa Alarambara. Aye alawara sunlight lopo sukan. Ile ise yi ni leva tin se ose abu for sunlight lo mu wa fun igbadun yin. Akole ere eto ni ni atunse ile. Ekaro se dada leji ekaro ma madam e possible e possible iro ohun wo wa niyan se ko si nkan aburu nla gba ni nbe o o bo lo se koru iwe iraja banta banta yi sile fun mi nibo ni kin ti rowo la gbogbo e nibo ni kin ti rowo e ma gbe yen wa ke se e wa ni ronje ati gbogbo nta ni lo sile nle mo ni e tun ni fun mi lowo opamo temi ta lara temi iro e ma gbe yen wa o lenu re iyawo ni wo to so dindi koko resi kan jona laipe yi o dindi apo gari kan lo baje lo o dindi apo gari kan lo baje nitori omi da si nibi to gbe si aso omi to ya kunle to ya si won ti n ba wi fun o ko paro aso ile ibusun wa bo ti ma wo nu fojo pipe se kin ni so nle awa wi tan o ko we iraja borogboro iwe iraja borogboro sile fun mi ki n kowo wa nigba to ti ibuse ti tojo awon eleyi ta ni nle wo iwo mo binu yi won o lowo kankan te eyan o fun danu o e ma se be ti to aba wakati melo ni mo sese lo ton sin ti mo n fo gbogbo aso yin e te ran fo atepo to ti daba won si lara pelu ose abu for sunlight kini o mo ti e le fe mi mo re ego e ma gbe yen wa rara o kawon aladugo ma ba wa da sin to wa nle yi o e sora yin o ara Alarambara de ise baranda wonu wo o lo bi kankan loni aya fi gba to babu aso to won ko bo sile idana ko si gbo onje gidi fun mi ki nje yi o da o olowo ori mi ise ti fe se ise pataki gan ni a je bi pe ikun temi o se pataki si onu o ni bi re loni so onje gidi fun mi ko si soju se re gege bi aya rere lode oko ti e ma da ni ke aloko mi o je ki n jade kuro ni le lojo ta n wi yi pelu gbogbo ebe ati ilere alai lo nka ti mo se fun se gbogbo ohun to wa ni ko se lo se fun be ni o alagidi eyan lokan ti mo fe se aseyin wa aseyin bo nko mo sun lo fofo di ojo keji ni koda gbogbo ara mi o je temi mo bayi laduro alaye to se kale yi are o le je ti e lo to anike o ti nbo o ti to ite so yen ti to awon alabo sian ki lo mu yin dake lojiji boye le ti e mo pe atenu gate ni mo tin gbo erin yin agaga iwo anike yi koko kuku si nkankan oro kekere kan lo mu wa rerin abi be ko be ni to ba so be amo ko ri be loju temi o ka ti e pa yen tinu wo sisi awon oko wa ti n ya laseju o o si nko wa lominu iyawo ona fofo awon ju e poju sisi ki sohun to lero ma dayawo lohun o jare ko buru ma wa ja esin ki se wipe a o fe ko da soro wa o kan dabi eni wipe awa nikan ni nkoju awon isoro won yi ni abi loju ti wa o aye ti e toro bi omi afowuro pon ni sibe o si n gbe won ni yanju bi wipe o mo n ta n ba finra ni o to ni agaga oro to nkoju wa lowolowo bayi o ni se pelu bi awon oko wa se n saboju to ba se nawo to si se ediku owo ta na ati nipa iramu orisirisi awon ti o ti e lero ko le sele na ni ule onikaluku wa oro lo so o paro iyen ni pe
gbogbo yin lero wipe awon isoro won yi o ti sele semi na ri mm mo ranti bi gbogbo nkan se kokko dojuru femi na nigbati mo sese se igbeyawo ah o da igbeyawo mi iru tan die loku sugbon laipe oro mi bere si ni lojutu pelu opolopo atunse ati onirunru oye ati ogbon eh sisi iye ni pe iwo atoko e na ti ni gbon mi si omi o to seyin ngbo se be ni sisi be ni ani gbon mi si omi oto ati ju be se lero lo papa o ga o agbodo ma sakitiyan boju mo ko kan se le gbe wa tomo tomo tebi tebi ko rorun ba yen na o sisi lo to ni o to ni o paro oda eyin elegbe mi lo bire eh anje e lo ko be se ma seto inu ile yin be se ma bowo foko yin be se gbero ti o nipon le owo ti nbo si yin lowo be si se gba sunlight laye ati ran yin leru aso fifo ko le mu opolopo itosan ati awowo inu ile to yin wa akika ojojumo la nko gbon be ni kaye wa le ma bureke to nti tosan ati awo tabua gege bi obirin sunlight ka pe biri ko to ga jo ko mo to jile eyin eyan mi nile mo lero wi pe egbadun ere wa toni te ba wa leyi ke yi bere te fe bere e le pe ke bere o e tun le se abewo si oju ewe wa lori Facebook iyen ni www.facebook.com/sunlightnigeria fawon ibere ito ere wa to saaju